لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين متابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى أرحب بكم من جديد في هذا الأسبوع المبارك إن شاء الله تعالى إلى برنامجكم برنامج يا طالب العلم هو برنامج علمي شرعي ثقافي أسبوعي نسأل الله جل في علاه أن يجمعني وإياكم في الفردوس الأعلى مع النبيين والصديقين والصالحين والشهداء والعلماء وحسن أولئك رفيقا اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء اللهم صل على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين لن يتي دوب وفو الله أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم كلا دا الصلاة نام باو على إلى النبي أتياه وصحابة ati gbogbo awon ti won ba tele lana ojise nla muhammad sallallahu alaihi wasallam titi o fi ma di ojo ipinde alqiyama leina aki gbogbo wa kaabo si ijoko barnamaju ya talibul ilm ijoko ti ati man sagbeyewo awon adab talibul ilm adab talibul ilm iyen ni awon eko to ye ka ba lara keko ima lawon eko ti awon to ti lo ninu awon agbagba ninu awon alfa ti won ti so kale iko le ma je eko fawo mo keu ta pada ma bo leyin tori pe agbodo gbagbo ye kini kan oto ni al-ilm kin mo ke al-il imanu ototun wa ni al-adab kin mo ke al-adab iyen ni eko so otonima ototun wa ni kini jama ototun le ko injo eyan ba ni ima to ni tan pe ni al-ilm e ti o ba lo ri ni tan pe ni al adab iti man na o fi jori ere fun olomo je ki man o gbe wo jahannam tori o le ma sorire lara mana olomo si ja kagba ko latara ma al bayan wadih idini e lo fi je si pe o ma keko imo o gbodo koko mo pe oto ni al ilmu oto sini kini al adab injo aba tun wa re tun ni tan pe ni al adab unni eko o ti lori re kanu e ton no ba tun wa ni mo oro ti e na o se kini jama o tun ku di e ka to idi ni e la fi yoru ojo e ni kale ko ma je ojo ya talibul ilm ta fi ma wonu ara wa ta fi ma fara wa leti tori mo yi ni di eko sawari eko ta nso eko nwa pe ka o
أتوني الأدب مع العلم في ذاته إما تانكون غغان إقو كان لا في مان باي ما غغان لو فون ري إقو كان لا في مان سيكيني لا في مان باي ما لو سو أوبودو لو إقو بيلو ما أتوتو واني الأدب مع المعلم أو مع أهل العلم oni mimo tin ko wa to jafa to je teacher wa atawon oni mimo tan be ni gburu atumon leko pelu won amon ne kini jama amon leko pelu won odi melo ba jama gbe ba be soriri mo nu o inti mo require nu imo fun ara re need ko fe ko ba lu to ba need imo to ba ti fe ko ba imo lu o kan mo dara re la mo ni imo ni mo ni mo ri ẹni tó fẹ́ kọ́ ní ìmọ̀ ìmọ̀ tún lọ tún gbọ́dọ̀ fi ẹ̀kọ́ bá òun náà lò yíò ní alẹ́ àdàbò máa ahàlẹ̀lẹ̀ ẹ̀lì àwọ́ máa lùmọ̀ àlẹ̀ àwọ́ máa mọ̀dárìs mọ̀dé wàhákàná wọ́n bá tún wá mọ̀ tó fẹ́ kọ́ bẹ́ni tí ń kọ́ ní mọ̀ lò ìmọ̀ ní ọ̀tún lè rí mi náà torí pé nínú tí mọ̀ béèrè lọ́wọ́ rẹ ni pé ẹni tó fẹ́ kọ́ fẹ́ tó fẹ́ mú ọmọ mi ọgbọ́dọ̀ lẹ́kọ́ pẹ̀lú náà ìmọ̀ yìí nìdí ẹ̀kọ́ àfà ó di mélòó jàmá ó di méjì ẹlẹ́ẹ̀kẹta ó ní pé ẹlẹ́ẹ̀dàbò máa nàásì ẹlẹ́ẹ̀dàbò máa nàásì tọ́lìbù ìlú tó ń wá mọ́ ìmọ̀ tó rí kwáyà pé ẹ̀kọ́ wo lọ tó ń fẹ́ fi báwọn èèyàn lò torí mọ̀ rí ọ pé èmi ìmọ̀ tó ń wá kì í nísìn bí bọ́ bá mọ̀ mi tán ìwà fún wọn nìkan ìṣe kí ni mi wà fún ọ nìkan ìmọ̀ ríra rẹ̀ pé bóun ṣe wà fún ọ ọ fẹ́ lo òun láti lè fi mọ dún wájú àwọn èèyàn so ẹ̀kọ́ wo lọ́ fi wá báwọn èèyàn lò tó fi ré mi ìmọ̀ páàsì sí wọn lára bí mọ̀ bá rí pé ọ lẹ́kọ̀ọ́ tó fi páàsì òun sáwọn èèyàn lára kàkà tí mo fi mọ gbé ọgá tí ó mọ gbé ọgá ọmọ tí mo ṣe ìmọ̀ ó san ọmọlẹ̀ nípa ọlọmọdé ajabọ èyí wàá dàbí ẹni tí ń pọnkè tí ń pọnkè tí ń pọnkè ó fẹ́ dókè tán báyìí akàbá sì kan mọ́ lẹ́sẹ̀ ọlọ́mọdé akàbá ó kan mọ́ wa lẹ́sẹ̀ o bó la ń lọ bó la ń bọ̀ ni pé ìdí tá a ṣe gbé ìjókòó yìí lẹ́nìyẹn ẹni pé àwọn tá a máa ń gbé yẹ̀wò àdáà ṣùgbọ́n ibi tá a wà lọ́wọ́ nísìnyí ni alẹ́ àdàbù máa alẹ́ ẹ̀lù alẹ́ àdàbù máa alẹ́ ẹ̀lù ẹ̀kọ́ tá a fi ń bá ìmọ̀ lò tá a fi máa ń rí ìmọ̀ kójọ ẹ̀kọ́ pàtàkì ẹ̀kọ́ ṣe kí n mọ̀ pé jàmọ́ ìjọba pàwọn àlùfáà tí wọ́n ti lọ torí ẹ̀kọ́ òun ọ mọ rò pé òun ló wá ìmpọ́táǹtì sí wọn jù mọ́ lọ ni ẹ̀kọ́ wò làwọn ti lò mọ̀ báwọn ti bá ìmọ̀ lò ẹ̀kọ́ wò làwọn ti bá àwọn onímọ̀ lò ẹ̀kọ́ wò làwọn ti bá àwọn èèyàn lò tí wọ́n yẹ sí onímọ̀ àwọn èèyàn oríṣiríṣi sún àwọn èèyàn tó ju ọ lọ yẹ sí onímọ̀ èèyàn tẹ jẹgbẹ́ yẹ sí onímọ̀ èèyàn tó kéré sí ọ yẹ sí onímọ̀ èèyàn tó jó lówó kó sọ nímọ̀ èèyàn tó jó níyì èèyàn tó jọ bá èèyàn tó jóyè tó jó níjóyè ìmọ̀ béèrè àwọn ẹ̀kọ́ kan lọ́dọ̀ ẹ̀ sí gbogbo wọn tó yẹ pé n tí mo béèrè lọ́wọ́ rẹ lọ́dọ̀ wọn yàtọ̀ tọ̀ síra wọn tí mo bá rí pé ọ lo ẹ̀kọ́ pẹ̀lú gbogbo àwọn èèyàn bí ti láàfi àjìnà sí him bá ṣe yàtọ̀ síra wọn bí mo bá rí pé ọ̀lẹ́kọ̀ọ́ yìí tí mo fi gbé ọgá báyìí kí ni mo ní yóò ṣe fún ọgbọ́n kata wàlúfà wí ni ìkànnà àwọn àgbà afá tí wọ́n ti lọ́nà àwọn onímọ̀ àwọn tá ní mọ̀ yìí tí wọ́n sì ní tá mọ̀ bó làwọn ti rí mọ̀ yìí kó jọ wá sọ̀rọ̀ abdullahi ibn al-mubarak rahimahullah ta'ala abdullahi ibn al-mubarak nínú àwọn àgbà àgbà tábìlì yìí ni àwọn eléyìí nímọ̀ ọlọ́run tó wá kẹ́ wọn ìmọ̀ jókòó tiwọn lọ́dọ̀ ìmọ̀ jókòó tán ọlọ́run tó wá fowó sànù wọn àwọn ń lò mọ̀ wọ́n ń lò tọ́lá tọ́lá ni abdullahi ibn al-mubarak ló wá fẹ́ sọ náà rẹ̀ ó níbẹ̀ tí ń wò mí yìí tọ́lábùtulẹ̀ àdàbà fàlàfí nasana wọ́tọ́lábùtulẹ̀ ilmà ìṣẹ̀rí nasana ó níbẹ̀ tí ń wò mí yìí ìní àdúmí pẹ̀lú mọ̀ yàtọ̀ ó ní ẹ̀kọ́ ẹ̀kọ́ tá a lò pẹ̀lú mọ́ ẹ̀kọ́ tá a lò pẹ̀lú àwọn onímọ̀ mọ́ ẹ̀kọ́ wò láàfin báwọn èèyàn lò láwùjọ ó ní mo wọ́kọ́ lọ rí wádìí yìí ó ná for good 30 years tọ́lábùtulẹ̀ àdàbà fàlàfí nasara.
only 30 years ni mo fi lo ko eko iwa eko imo ti mo fe ko bu mo se le ri mo mo eko ma pe iyan da bi en to fe mo le ni so pe to fe mo le to fe se break ya o gbo lo ri ko bu na tin mo be bo na tin to block bo na tin adjustment papo ayo eko oni be ni mo won ko lo keko bo mo se le ni mo won ko pe mo fe wa mo eko bo la tun se nwa imo in to so mo mo po gan imo ku olodo ti en kan mo njalu o tun lo keko mo fe ko mo eko mo fe kini mo fe ko imo eko imbi mo ti fe ko mo lodo won ni imo bo ni ti ba won lo eko awon eyan ti mo fe pada pass imo si lodo eko oni lo pelu Abdullah ibn al-Mubarak oni talabtu al-adab 30 sana oni mo continue eko ba tin lo aye for 30 years wa talabtu al-ilm 20 sana oni don pe ni mo gangan gbogbo mo fi ko imo 20 years lo dakun ewo lo lodun to podu ni e ninu mejeji ni si e down jama al-adab afa mo kan ni pe to ba ri ba wa kanu yatlubuna al-adab qabla al-ilm وكانوا يطلبون الادب قبل العلم اني awon to ti lo wa cha ki si pe won koko mo wa eko na saaju kan to wa mo ti o ba leri mi oro abdullah baraki o jeri abi o jeri je fun leri kan si al imam malik ibn anas ibn malik ibn anas rahimahullah rahmatan wa hasa al imam malik so mo ka gba fa ni abo mo o ma abo mo yo imani o wa soro pa malik won soro pa ima wa soro pa imam malik won soro pa kini jama ima al imam malik iya won lo ran won lowo lori oro ma anti imam malik ba wa wa ima gba ton be wa kekere tan fe wa mo mama won ni wa ma mora fun won won wa mora fun won daada won we fun won wa so fun won won wi won tun wa we lawa ni fun imam malik rahimahullah tan ba we lawa ni tan fal imam malik won wa so fun imam malik pe to oya wa jade le bayi nisin wa ma lo do afa re lati lo ri ke won wa fun wa siya won wa ni fa ta'allam min adabihi qabla an tata'allam min ilmihi fa ta'allam min madha min adabihi qabla an tata'allama min ilmihi wa lo ri ba fa re lo ri ki lo do re ama kokoko adab lodo re na before ko to ko ima so ni pe le yin so da ko ro ta ni o wi pe kanu ya talabuna al adab qabla madha qabla al ilm yoma ya mi wa bo tin ni adab o inti joko yi wa funu ijoko ya talib al ilm afi ma ko ra wa ni adab talib al ilm يقول لا لو بلو ما ولا كان بيو لو باي ني ام بوا بي الادب مع اهل العلم اتو بوا بي ادب و ني و ما كيو غبو ما لو بلا و ايان توري اه اوري سيري سيلا ان بو با و ايان لو مي تي ان با و ايان لو اوا اي لو مي ما سي بي تي ايان با تي ني ما ايان لي ما تي اوجو غبو ايان ما لنو با ان كو ادب كو اي و طالب العلم و غبو ما ري و ياتو تو با دي واجو لو و ني بو تي سي bọdi waju en to je bi obi re oni bo ti se oba di waju en ti oni oni bo ti se o gboro treat e pe ko ni oba di waju en to ni maju lo gboro se bi pe oni maju lo to ba tun wa di waju en to ni maju lo na o tun gboro tun yepere mo mo kan o gboro yepere awon eyan o ti gboro yepere mo koda o gboro yepere ara re falai mo kan mo kan o tun wa gboro se gberaga salai mo kan eni to maju lo han ko mo nje o gan mo ka eyin na la fa wa toy o gboro to le gboti ni eyin la fa ko ma ko ko ma ko mo treat it anyhow iro o na o la pon le kan to gboro fun o ti gboro to ri pe o tun be fun na la pon le ki wo kan wa so ra re deru ko ni to ri pe o lo lowo tin fun o lowo to fin jeun abi mo send owo recharge card si o al bayan wa ada gbogbo kini ilu pataki o ya ta le bala ewo ona ma sa fun wa ni agbo yo ro le ikan al fatih wa ti lo ibrahim ibn habib shahid rahimahullah rahmatan wasi'a o lo soro kan o ni ohun benlenjo kan baba ohun wa ko nduku an baba ohun wa so fawon pe ya bunai ire oma mi itil ulama wal fuqaha wa ta'allam minhum
ani gbogbo awon nima to ba ti ri ma wole to won lo wa ta'allam minhum lori ko ima lodo won oni wa khudh min adabihim wa akhlaqihim wa hadihim ani awon to ba tin wa lo wa tin be lara won mun be eko ara won mun be isisi won mun be oni fa inna dhaka ahabbu ilayya laka min kathirin min alhadith oni so ri ko mu iwa won ko mu eko tin be lara won ko mu isisi won oni o temi olorun ju ko mo lo ri ko ima hadith lo do won lo iyen ni pe al adab o gba waju kini gba waju ba kan fe ko ima jo ogboro leko pelu ima abu zakari ya yahya bin muhammad al-ambari rahimahullah oni ilmun bila adabin kanarin bila hatabin ilmun bila adabin كنار بلا حطب ابو زكريا يحيى ابن محمد العنبري العنبري سو غبر اون دادا اوني علم اوني ما تابالا ني ايما تا لا ري كوجو بلا ادب ايما ني اواري بو نيمو لوتو اما كو سيكو لارا ري اوني رو ما به كنارين او دا گگه بي انا تاكو to ti jo tan ri pe ina re ama bila hatobin ina la ri looto igi ti na ni o fi jo ko si ji lara re daku ina kini o pada sele si e dawo to pada bu o la fi ni be yo ba ti ni adabu pelu imo be yan ba ngo akaba lo akaba ni kini o pada sele ladan ni o pada kan mo lese ni o si jawale lomo ja jawale so ilmun bila adabin kanarin bila hatobin ina ta jo sinu adogan ni ti o wa sigi dana ti o sigi ta fi ko iwa na wo dabi cylinder ti e na to fi mo dana o so bo sa mo cylinder re cylinder to fe fi dana ti o wa si gas inu e ti na ni ba jo kini o pada sele yo seku yo ku tori bi ya seku bo gas kinkini kan to kunu cylinder lo fi jo tele ka to ri seju kan kini o sele yo ku ni be ni ni ilmun bila adab ima ti o ba se konu allah yo ku ma yan lara ona ma ja sagba ko wa adabun bila ilm o to ware lo mi e ko po lara re ha to leko bo ba yo leko pe lagba yo leko pe lomode yo leko pe lokun yo leko pe lobirin ama adabun bila ilm e ko to ni una ti o tun wa si mo nbe o leko lo to ni wa mo lo abi ama wa lo ni ko sima ani yun ka jismin bila ruh ka jismin bila kini bila ruh o da gege bi body ti o wa lemi takun o pe bi oku na pe hun oku to nwe nle to ri body re nle ti o se mi lara re takun ki lo wulo fun ki lo le ba so ki lo le ran ki lo le gba lowo re so pe bo ba tun pe leju kini o pada mo sele yo ma run ni orun pa oni be na ni adabun bila kini bila ilmin ka jismin bila kini bila ruh so e ko ni o afika leko olon da ko ma sa fun wa ni agbo yoro re so e ko un la wa nsalaye fun ra wa ni gbogbo ojo ni la fi gbe to yi kale ta pe ni barnamaju ya taliban ilm ẹkọ ta wa la nko lowo lati bi ojo yi oni al adabu ma'a kini ma'a al ilm on lu pe wa lo si bi kayfa taqra kayfa madha bo lo ti ma ka ki ẹkọ to fi le ri ki o ka ati so so wa ma ta fe gbe ye wo loni insha Allah a ma so lo nu ona ma ja so fe nu ma fi di fe nu sa dawo fun wa in ta fe gbe ye wo leni ni pe ati so bo lo ti katira bo lo ti ma kewu bo lo ti ma lekun ni ma ato sin tan ko nu class to o wa ma ba ti ma nkanu o tun wa ku kaifa tafham e ti gba ba in to kan ju ni ta so bo ti kaun to wa lo eko to fi wa nka kaifa tafham bo lo ti ma gbagbo yin to nka a lot of challenges lawatul labil ilm namani toroba doro afe gbagbo yi kewu
elomi nkan ti ra fa n se ki mo pe jan mo nkan ti ra amọ kan nkan ni o se kini ogbo yi ogbo ki uye ogbo ti ra yi o se ni problem problem ni amọ ni solution wa fa won ti an ti ma won solution wa fun wa olodun ja le tele elomi nbe to ba gbe ti ra bayi ko to ka page kan tan yosu somo to josu ko gbo tin ka yi ko mo tun mo tin ka yo ada bi kiran fa ni tin mo nka ti mi o mo ituma yo wa su yo wa pati ran ni ji o mo face ru challenges be anta ka talib al ilm anta ka talibi al ilm biru challenges bayi ba de kila fi mo koju e awon afa ti mo possible solution won ti mo kale elomi nbe o ra pe yan kan bi question to mo ba won fi darse ma do yi elomi nbe to ba katira bayi o gboye nisin o nigba ti o ba fi dirole gbogbo to gboye laro wa salaye re o ti ti darun mo lowo o na ni solution kilona abayo olonba wa san gbogbo awon fa ti won ti lo ba san won lesun lori akoko na ni pe se ri mo ta n soro pa re eja akoko gbo awon kini kan yin pa ma ta gbodo mo dada al ilmu nurun min allah al ilmu nurun min allah subhanahu wa ta'ala wal ilmu rizqullah العلم رزق الله سوري انتان پے نیما ایمالے کان ni latodo olohun gbogbo eyan wa ko lu leto si انتان پے نیما رزق من الله ارزق کان ni latodo olohun gbogbo eyan ko lu fe fun o soro mi yo baun owo ariziki kan lowo lodo latodo olohun be na bi be ko se gbogbo eyan ni o fun eni ba fe lowo kini yo se ha o nebi o ti ni o akoko n to koko ko gbogbo eni to ba n wa nkan kan tolohun oba mo n fun awon eyan to ariziki bayi ta pe ni mo yi na imo wa joga gbogbo ariziki imo ju owo lo o imo se ki mo pe tori pe owo le control ima ima lo le control kini owo owo ko le control kila pe ima ima ni o se kini yo control owo tori pe owo ogbon ti e owo se kini jama ogbon bo ima gbon ima lo mo bo la mo rin si bo le re ri si lo fi ri pe ima o kin dari eyan lo si bi sina lai lai to ba ri ko ni mimo kan sina o fi mo le o nton kan mi o ogbo to ni mimo kan ba sina te pa la ba pe ah o ni mimo si ni o mimo o na mo tin ba won mogbo ah o si malu qur'an ni ka o e wo ti si gbogbo gba ya le ah o ni mimo si ni o o mo ni mo nta tete yi to ba ko ni mo lo to la wi o ti mo ni nbe lodo re ah e ni ba gbogbo bi te da ko oyi mo yen a n pe na re leyin ri haqiqatul ilm ko si lara re pa pan tin je mo si lara re wal ilmu alladhi huwa al ilm imma tin je imma gangan ko si lara re lori ko ni lo bi tan so toy teyin ba ri pe ah mo gbogbo oro enu re yi mo ni e to wa wele keji pe papa mo si lara re o ama firi firi mo te ri un na ẹyin ma gbé firifiri mọ sẹgbẹ ntẹ ni se ẹ rí pé ọtọ ni ti firifiri òun nìkan sọ ọtọ ni ti òun se iṣẹ tó yàtọ sí ti firifiri yẹn sọ náà la fi padà conclude pé a jẹ pé kò ní ìmọ náà nù tọrọ tẹlẹ ti firifiri gan wí wọ firifiri òun lọ tẹlẹ ni tá n pè ní mo fi wá jókòó sí ọ lára àbí gbẹ pé ẹ ló ní mímọ tẹ ló ní màlúkúrá ni ó sì mọ àdìsí dáadáa ìwọn ta tẹtẹ ta lu qur'an si so fun wa pe ka ma ta tete
ابي يا يا انما الخمر والميسر والانصاب والازلام رجس من عمل الشيطان فاجتنبوه اني اجينا سي لو بي اني اجينا سي تا في ني بي ايما اوني سي ان لونا اوجو انا ني ما من داري ايان لو eni oni ma te lo ni maluko oni ma sunna e wa ba bi ti tin na ya re o wa ko gba ti fun ya o wa yogi fun ya re imo ni o se lara re because in to seun idakeji ti mo ni ki o se ni albayan wa da e soro mi si ye ba ya bi o mo ye amo wo owo le si yan lona owo le se kini jama owo ni pe to ba ti ni won mo gun oni sa ti na ni iyan le lowo ni ko si mo so ko mo za ti ka kiri gbogbo gbogbo adugbo ibi to wo re dari re lonu yo kan ma na na ni na sa ti ma na owo lowo mo nti e eyan si le lowo to ko gba club lo ko mo lo ro ti fa awon eyan ko si mo gba sewo ko ra o le gba sewo wole tan o si lohun like re mo sa gba 1 million ko re lo e ni di re mo ko ni di re mo nanu se owo ro bo wo se da da ki mo ke help oh help re agba ko na lo si owo na na owo to na na owo agba ko na lo tun je iyato tin be laarin mo ati kini atowo nu la fini nkan la oni kini oni mo adisi kin la ni latodo olohun gbogbo eni to ba wa fe ni o wa bukata si al adab ma'ahu e ko lo fi mu o ibi to ba ye ko lugo tori mo o lugo tori po fe get mo ibi to ba ye ko sare o sare ko le se kini ko le get mo nisin o n wa yan kan bo wa sinu ogba wa yi nisin but wa ni ah ana se jade nbe oni o wa fe mu won kilo se o sare ni bi ah no o sare ni imanu adabu ti ma ri kwa fun be oni pe ko sare injo mi imo si ni di adabu ora mo ni pele pele adabu mi ni pe lugo lugo ko le achieve gbogbo ti mo ba bere lo fun ko fi le ri mu akoko ti mo wa koko bere lo gbogbo eni ti ba nwa imo ona ni atadoro ila allah subhanahu wa ta'ala gbogbo eni ba nwa imo koko ni mo pe koko ni adua ke se ah en bi igbiyanju wa wa de yi ah ko ye ka mo ah bo agboro mama kini ah afa oli mama ani ma de kini jama ah oli mama ah kini wo bi sori e kini wo bi sori oli mama dada ayimo ya awon to se gbiyanju ju e lo lana won si mo won se gbiyanju lori oro mo aman te yan kokon ni di ni addu'a atadarru ila allah subhanahu wa ta'ala soko so lo lorun so bi yan ti mo n be lorun olorun mi na mo fe lowo dakun sowo fun mi be le yan ti mo n be lorun ah olorun imo yi wu mi dakun se wallahi yo si si fun olorun dakun fi mo kewa o اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما الوداق في ما سوى الانفاني الدعاء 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 ابو هريره رضي الله تعالى عنه ننو بي ام حديث النبي محمد oga agba la Abu Huraira ni mo pe oga agba Abu Huraira kanka moya Abu Huraira o se kila pe o kanka ninu mo o heri mo ninu mo o tobi pupo ninu mo njo mo pe asiri mo Abu Huraira ni pe adua ni asiri mo re ki mo ka asiri mo re adua o didi be lohun fun ni lohun si gbo njo kan lo wa soko ba nabi ya nabi ma ibu mi awon oro re to ba nso yin fe ma gbagbe ma fe kin ni ma anabi ni te aso anabi si kiu okeu okeu be o be lohun fun be lohun fun oya ko mara bo ti ko mara njo bo ti ko mara o bo bo ntin ba nte imo to ba tin gbo o tun gbagbe ma olohun si jabe injo kan bo re lati awon meji kan wa jo wa kaluku ba be lohun nko imo lo tun fi be lohun ni bi adua won eni kini be lohun to n fe owi jeje eni keji be lohun to n fe owi jeje
abu yana benon to fe ubeje iwo kini wo wi ileso to ntoro toro anfani aya talkiyama iwo ko o toro anfani aya talkiyama o abu re rani pe ire olohun so ri awon meje jo re mi toro mo pe en tin sadua o le toro yi buruku kini o toro ori re ni oni re olohun gbogbo nta awon meje ji toro lore si fun mi se kini o mo toro re gbogbo nta toro dari e sodo temi na emi wa fe ko ba fi temi ko pe wa ilmun la yunsa wa ilmun la yunsa imo te yin igbagbe olodun tun se fun mi abu urira le ni ka to lo ka to bo lori hadith annabi kilewi an abi uraira ta radiyallahu ta'ala olodun lo mo ye millions igba tan daruko abu urira lojumo nu aye olorun lo si imaye radiyallahu anhu ti won si fabu ori ra lojumo imani o gbogbo won na to n ba n wa imo abi wo baba lo n se wa alaimo nitori omo re ma depend lori pe ah ah ile ke o doctor kini kan la momo wa lo ko gbodo momo ke o ebi doctor good gan ah o mata o odo staff lagbaja lo mo wa tin ke o nisin ah ah ke o gbodo dara ti e na tori nbe lara won iyin jogun ke wo kewe isategun ti mo nfe latare nikan sodo elomi o gbogbo eba apo imo si lara ke se bi ni mo o won ye ma po si yan lara yan ma se kini ti yan ma ni te yan ni o adua ni o eyin baba te ran mo yin lo le kewu e dakun logan jo ru e mo je be lohun ah olohun mo mi ti nbe le eko ba fun ni mo yi be ti mo ntolo owo fo mo yin den toro owo fo mo yin o be ti mo ntoro aye to da fo mo yin te mo ntoro albarika fomo be na liyan ti mo ntoro ima lalubarika fomo o ba me lomi ba lo haji tan lo umro leni mo ba di waju kaaba kini o mo lo ri be lohun en ju beri o be lohun owo en ju be lohun po en ju be lohun yawo en ju be lohun foko ni o be lohun fomo e bo yin de sa mo tan o ni alfulus fulus nto fe biri nu awa alfa wa ti won ti lo nu tan a gbọ pe tawon ba don owo imo na ma ntoro kila pe so wa nabi soro kan pe ma uzamzam limakini ipo mi zamzam in ta ba tori e mu na ni o mo je fun yan awon alfa ti won ti lo a o wa dede mi zamzam tan ba fe mu bayi o to wa ti mo be lo allahumma inni as'aluka ilman wa rizqan wa amalan kódà wọn ní muhammed ibn jabal tó bá ti fẹ mu zemzem ó ní ma ń fi wá ṣèfà án nǹkan lè dà ní ma ń fi tiẹ̀ kú ibi wà dúwà ń parí sí látọ̀dọ̀ ànábì ó ní wà ámàlà ń takọ̀ bàlà ànábì ó ní alahumma ni asaluka ilma nafi an wà rí zikan tayyiban wà ámàlà ń takọ̀ bàlà àwọn ní ti muhammed ibn jabal tó bá ti fẹ mu zemzem yóò wá ní alahumma ni asaluka ilma wà rí zikan wà ámàlà ń wà ṣèfà án nǹkan yóò wá mọ mi zẹmizẹmi ọmọ kó muhammed bíi ọrọ ọmọ lónìí kò sí fọwọ́ rọ sẹ́yìn kò sí fọwọ́ rọ kódà wọn lò ní ṣáájú àwọn àlùfáà àgbà nínú mà bóla ń lọ bóla ń bọ̀ ni pé ọlọ́run dákọ̀ máa ṣe àjogún ọmọ fẹ́ni kọ̀ọ̀kan wa ìmọ̀ kọ́kọ́ bò ká tà sí kílá pé ní ìsìnjọba àdùá kílá pé àdùá lẹ́yìn àdùá a wa ń pe kinní kan ní mujahadatu nafsi kí mo pé ọ sì wàhálà díẹ̀ o ṣe kí mo pé láti gbàgbọ́ yé ìmọ̀ kéyífà tẹfàmù là ń wí abẹ́ẹ̀kọ́ bó lọ́ọ́ ti gbọ́ ìmọ̀ yìí sọ pé atọ́wọ́ ti máa ń ka nísìn atọ́ àsọ́tọ̀ ni mò ń ka kíw ọ̀tọ̀ ni mò ń ka tíra ọ̀tọ̀ wa ni ǹjẹ́ tíra ti mò ń ka tí mò ń gbọ́ yé kéèsì ọ̀tọ̀ ni o àwọn kéèsì ni ò jọra wọn o ìyẹn sì gbọdọ máa jápọ ọtọ ni sọǹka tíra àmọ ǹka ọtọ tó wà sọǹgbọ yé ìyẹn díẹ ló lè dáhùn pé yẹs mo ṣe kíni láti wá gbọ kéwu yé kíkéwu sì tó lọpọlọ rẹ ó bùkátà sí mujahadatu alikini mujahadatu nafsi òun náà sì ni wà ádámù lè yá sí o gbọdọ lose hope o gbọdọ give up tó bá bẹ̀rẹ̀ sí ní katira ó lè máa ka lọkọ mọ́ gbọ́yé ó lè gbọ́ apá kan yìí kọ́ mọ́ gbọ́ apá kan yìí ó lè máa ka látara ìgbọ́yé àwọn kan kan ó mọ̀ ṣẹlẹ̀ sí ọ orí ó mọ̀ fọ́
awon ri fo kan be ori bi fo were were ori bi fo yeri yeri so pe awon ta kan mo tan yeri yeri bayi ti ora mo to o mo ka ti ra ori o si mo fo yeri ori yen o kan ma fo de re de bayi o mo yi do kan lo kan jo kan mo fo mo fo stress ni mo ko jama stress ke wa je stress yon ru pon pon bi awon bi ki la tin re le won ko bango stress ti o ti stress it brain yen because ise ni mo katira ise tun wa ni mo gboye ise mi tun wa ni pe nti mo gbo eyan mo ti de mole ti o gboro sa lo wala wa wa fa ki mo lo wa wala wa ndi oro mo wala wa amo je olohun je ka wo la nbe mujahada tu nafsi look at need ma gba ira re ni yen mo lose hope to ba ti bere si ni koko bere si ni ma katira laye re ko ni koko ni mo yi o ori o kokomo fo ma sa o to ba ji sa asitani ti di o lerenu tori pe n to fa na ni pe o fe ko sa ko nbe to tori ba ti n fo e ma ka lo tori e to n fo o ma ka to ba ti wa persist pe ah ini ibe lagbara ni bi o tin ka o na ibe ni osun si ma lo o ni mo wi jama ibe ni osun si ibe ni osun si emi ejina ni ibe so sibe to tun ari bo ji wa so sibe to ba tun wa ji e ko ra nkan ji mari na to ba tun wa ji o ma na tun wa ji ori nto so le lori o ibe na tun wa ni ibe lo ji si eyo ori bi o so si un ibe na ni kini ibe lo ji si iya ni pe ti ra yi lo nka nisin to bi sun lo o ti wa ka debi kan ori yen fo o sagidi kalo ori yen fo o sagidi kalo sorry to ba ti wa ji bayi to ba ti de o ti yen ti sun pa ti ra ti ra kan ora poju ede bayi bo si poju ede si le nbe na ora gbe nkan kan gbe sori e bayi wa sun se gbe re ke jo ma wo ra yin to fi sun itumo re ni pe ori re mu wa ewo lo le mi ti mo fi lo sun sun dada papa sorry to ba tun wa n ta ji bayi to ti ji pe ah mo tu ji saye mo ra o ma nabi adama tun wa gbe nkan re iwo to han mi le mo ti mo bi sun se eh ni se kini eh ni fi ole itumo ni pe on da la mu iyan lo pe ni mu ja do tu nafs o ti be mi are jago ni pe kini yi ni fi le mo gboro mo ni mo gboro understand ti mo ka ba ti mo ba mo lo sori marhala wa ni o wa ni stage only wa nbe 3 months only wa nbe 6 months o da ngba mi o ma up to a year to fi wa lori iru stage be padara re la mu stage ni o gbodo pass through re o da bi omo niyan ni omo eniyan wo ni o ki ra ko laye ko to rin e dawo mo jama se iwo gbo kan bi enikan ko ra ko ra ko isin rin be olohun ya fe fi sa mi ni to ba si ru e n tan pe lo mi eniyan o gbodo se kini o gbodo ra ko o da ọmọ nìyàwó ni tó bá tún wá rákò tó bá fẹ́ rìn ni ò ní máa gbéṣẹ́ ẹ̀kọ́ kan jọ àwọn ṣe ọmọ ènìyàn kan wà tí ò ní ṣe bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ náà ni akẹ́lẹ́rìn ìjọ ọba ti ń wá mọ̀ láti fẹ́ gbọ́ ìmọ̀ yìí ọkọ̀ mọ̀ sí bẹ́ẹ̀ ní stag sọ́rí gbogbo ti ń fọ́n kọ́ ń stagà lọ́nù ọ wà ní marhala kọ́mọ lọ báyìí sọ pé ọ lè kọ́kọ́ gbọ́ kẹ́límọ̀ kan yìí ọ̀rọ̀ ẹ̀ dàbí ọmọ tó fẹ́ rìn tó kọ́kọ́ gbẹ́ṣẹ́ ẹyọ kan gbìyàn ọkọ yóò kọ dúró pẹ kó tó lè gbé ẹsẹ ẹlẹẹkejì in fact ìmí àwọn olùkàràmbà nílẹ lómi sọdí bó ti gbé ẹsẹ kan láti pèsè yóò wá sunkún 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 ọmọ rẹ ni ò wá nígbà ọmọ bẹẹ ìwọ bọ ti nígbà tí èmi ò rí báwọn ìwọ ni sọ gbogbo ọmọ ènìyàn lórí bẹẹ àfa láyé gbà ńgbà wa kéré ju báyìí lọ ńgbà kékèké ti wa wọn tún ṣe bẹẹ fáwọn àbúrò wa kíní kan bẹẹ tán máa ń ṣe báyìí jiná fi máa ń ṣe wọn máa ṣe táyà mẹta sí kọmọrin kọmọrin àbáyé ní kọmọrin náà máa ń pè kíní àwọn ọmọ tí ò bá ti bẹ́ẹ̀ ni tẹ́rù máa ń bà ẹlòmí ẹ̀rù máa ń bà torí kò fẹ́ ṣubú ó wàá gbé kíní òfun so ọmọ kéèyàn ó máa lọ bí ọmọ yóò dàbí ẹni tí ń ti mọ́tò ni òun ò ní mọ̀ ń ti ni tó bá ti ṣí báyìí kíní yóò múfù lọ síwájú òun náà yóò wà first láti gbé ẹsẹ̀ ìyí òun tó ti lọ wájú àwọn yóò tún kíní yóò dúró náà yóò tún wà first láti tún gbé ẹsẹ̀ ìyí òun tó ti lọ yóò tún wà first láti tún gbé ẹsẹ̀ ha kẹsàn-án ilé mi àkì bí màá náà ti rí nu ọ lè délẹ̀ kánà kan nípa dé pé èmi ò ní mímọ̀ ti dé àyè dé èyí dé ọmọ bọ̀ díẹ̀ díẹ̀ ni ha kẹsàn-án ilé ọmọ sí kí mo pé jẹ̀ mọ́
omo bo die die lo je ski elomi mo nse ra re bi oro mo o nwa ko nkan dile kan na gbi oni mimo de ba nko ko se ni o de be ko si ko re ni nkan de gbe mi oni mo anabi muhammad sallallahu ko kan la ni mi oni mo ti de iro be ko anabi ngba imo die die ni o omo yodun ta anabi fi ke oni anabi fi 23 years o fi gba alquran 20 what 23 years lo bi keu lo bi ke ko imo adu be lo ni wa ti lo ni le keu ni sin di keu ta on so don ja gbadun anabi wa muhammad ni sallallahu alaihi wasallam to ngba ti alquran ba so kale ba anabi fun 23 years so fi 23 years ke ko alquran ni ta wa li mi ta ni wo ba wa mo re lo mi fe mo wa le keu egbo odun meji so be ko da fa we sa fa ti a fa ten so bi e fe ko wa le experience e fe ko wa ninu tan pe lagbajo omo lagbaja o gba ile ke o koja so won le mo so pe ah mo gba le ke o koja na mo pe ra ila fa o mo pe ra de kini jama tori kini ni di mujahadatun nafs pele pele ni mo eyan o ku ni stage kan before o lo si another stage before ko to tun lo si another stages ni kini ko wa lopin so pe be ma be gun oke wa yi nisin yo kan gun staircase o ma ko na o ma gun step kokan one step before another o ma bo ni o sa ni to pari bo imo bo ba kan se gun step yen o kan dagba si nbe ni bo le dagba tan to ro le gun step yen tan so yi en ba oko bere mo lati gbagbo ye mo o mo difficult la vi ni ori oko ko mo fo so nbe to ba tun ji tun gbe para to aya all of a sudden wa ka discover pe edu kini imo ti yato ni ibere o le je pe ninu line nikan kelima meta lo mo out of 15 kalima to wa ni one line wa ka di pe at a point on the same line yen o ti mo kelima 12 3 kelima pere ni o mo awa je opposite level to wa lana so the level to wa ni last year ni pe o understand the just only 3 letter words out of 15 letter words to wa ni line yen at a point wa ri pe o tin understand the gbogbo line yen except 3 words al bayan wadah se sin gbagbo yin tin wi bayi jama level ni adua re gbagbo nu o to ba tin bara re baun to ba ti ri pe o tin discover re bayin adua yin se kini jama o tin gbagbo yi ba ti mo gbagbo yi mo niyan o tin build the strength stay of him understand him o tin build the quwwatul faham quwwatul faham o to wa ni quwwatul faham o to wa ni sur'atul faham o ti de be on o ko strengthening agbara ati understand e so wari after that stage wa kan to de level kan ni so e ka ti ni o kan ma 3 letter word so ya o di line kan wa understand there the second line wa understand there o ti move forward ni the third line wa understand there o le je ninu tira to fe ka 10 lines lo wan be 12 lines lo wan be 15 lines lo wan be wa kan discover pe o di the page kan to ba ka lato kede le o ti gbo yi but out of that full page awon word kan wa nbe to understand al bayan wa de mo tun sa so ni to fi le mu e to ti sangba to understand the first line yo tun bodo sangbe yen na to ba ti wan diro awon stage ba yen ori fo yen o ni mo po mo to ba ti ko tin call the page ori fo ko lo mo se ba ba yen in to kan ba ku ni pe wa ri pe o kan wa concern pe ah why ti mi se ni understand awon meta yi pere yen na wa logun ta mo nlo si ogun ere wa lo get dictionary to ma wa ni level ti e na well awon ba do to lab le mo lo wa english and arabic elomi ade lo wa arabic to arabic so arabic to arabic yen lo daju mo se kini jama daju so arabic to english o ma so yan do le ngba mi do wa need e o because ko pada dagba fa na wa si mo need dictionary be se aye e ko possible to ro le mo gbo kelima ta o le mo gbo vocabulary ta so lo get dictionary te wa fun la siri kan be asiri kan to wa nbe ni pe sori ngba mi kelima to understand yen kalima yen lo mo
But understanding tan fe ko mu bi oro yen o le get e wa lo so awon kan mi fe so yi wa lo so sibaqul kalam ki mo gbe sibaqul kalam siyaqul kalam siyaqul o di melo wa tun wa lo so liyaqul kalam mi gbo liyaqul kalam sibaqul kalam kelmo ti mi mo yi awon oro wo lo siwaju e oro to siwaju e yen le pada so tumo kelima yen al bayan wada oro to siwaju e yen o le pada kini o le pada so tumo kelima al bayan wada siyaqul kalam boro yen se lo o ma to so tumo a suggest tumo kelima yen liyaqul kalam ki loro yi bamu kini kini mo pe oro yi bo lo bamu a so tumo kelima yen so mo se pe o mo kelima yen directly pe itumo re so mo pe in to likely ko jere tori boro yi se nbo yi in ti kelima to wa nbe yi ma fe to ma fe junior al bayan wa da eh so ye jama هكذا تفهم بالدعاء على وكنه وبمجاهدتي بمجاهدتي النفس وعدم الياس ما give up نيبا تو كو بيري تو كو مو ما تي give up شنو تو با تو ايا ودي دي بيج كان دي له وا كا باي كو سين تو ني غو يي مبه تو با تي وا دي به يان ما لو شي الكيني الحمد لله شو واري مبه طالب علم وا نيد افا تي كو لكو كان to ba fe bere si ni katira se o pa di discuss kini kan jo ndo ta so lo ke ifa taqra ma ma katira la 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 lo bere pelu tira kekeke to ari tira keke ta so en na tun so re nbe o awon tira kan be o le ju level e lo awon tira kan be o ro fun gbogbo level awon afa kan be laruba awon mo difficult fun omode to se bere mo won ko fun level e awon soro pe lawon level ara won ni maru tira wo lo mo wa ka awon afa kan wa mo le suggest won fun to ba n ka tira won owo kan lo mo gbo yi al allamatu al usuli al faqih muhammad ibn salih al uthaymeen rahimahullah e je tin ka tira e mo gbo yi abe gbo yi o mo gbo yi pelu rorun tira won ile fi ru ti awon bere awon kibarul ulama al allamatu shaykh abd al aziz ibn baz rahimahullah la ruba won won ile ironu lo te ti mo gbo yi tori wa wa fa baun koko dun ni mo won daada ti won bere an katira o di pe o ka bi 5 pages ni oro won o si mo gbo yi lo olodun to wa se ko femi oni tira nu nahau o ya bi oyi oni tira npa balago oni tira npa fiqhu adabu nikan al adabu al arabi an lawo fi be ni mailu si yon emi ti di kan oro won ri lo se le ri tira won pa al adabu al arabi yen arabic literature ni o ke se adabu e ko o الأدب العربي literature mbo la lo bo la mbo ni pe oro ti ra won ba won ma sado won ma ka o fi bere ma bere pa me ma ka ti da ko mo lo ti ra la alamatu sheikh bakr abu zaid rahimahu allah rahmatan wasi'a awi le ya won na won level tan ko la ruba wa fun ke se ru re awon la won istilahatu kan to ni to o ba ke o debi kan ko to mo tan so pelu e iwo kan debi o le di gbe oton ni kan tan wi oton ni ti wo mo tu si gan al bayan wa da so to ari kaifa ta fahamu tun ni ko to wa pu kata si yato si ko n katira o need ko tun mo gbo oro awon alfa tan se deliver oro pelu laruba wa iwo to wa ni level to loju lan ba wi ba won ni be leyi a so wo to ti mo ru awon to wa ni level to loju mo bukata sawon afa tan discuss oro pelu laruba o wa mo ru afa wo ni laruba awon tete mo clear ti sora na o elomi laruba re mo clear nu edun mo jo gbegbe ku gbele ko ma mo polo obi dia fun o won si mo pe ni sunna ko ma lo janu ko ti o ye ko jalu mo ru afa wo lo mo gboro re ti mo ru afa wo lo mo katira re katalib al ilm tori bi won wa mo ni mo elomi oyin ni o la kale enu edun dada amo nu oyin ni ti wa poisonous ọlọ́run ní já jẹ́wọ́ ẹ̀ sàmíjọ́má. Hadhihi tariqatul mujahada.
to ba ya o kan di pe o nka odidi tira iwo na tin ka tira fun pali to pali so wa di to ba ti wa ni level pe o tin ka tira o tin gbo yi o tin gbo yi nu njo wa nri de mole al bayan wa da so kina so lata ro ni pe eni ba fi ma gbagbo yi ma kayfa tafham tafham al ilm bil mala bil du'a بالتضرع الى الله سبحانه وتعالى وتفهم الكتاب وتفهم العلم بماذا بمجاهده النفس وعدم الياس don't give up ما give up او غبطه القران من سوره العنكبوت الله سبحانه وتعالى سويبي والذين جاهدوا فينا لنهدينهم سبلنا الله ني سيدي غوغو awon tan ban se gbianju lori pe won fe ri mi olohun oba wo ite mi no se fun ni pe la na de ya na hom so ala wa ton soju ona pe beti ni re te fi de be beti ni te fi kini te fi de be olo ma sa fun alagbo yi oro re al bayan wa da eh so yin ba ya bi o mo ye jama bakana sawari afdalul jihad an yujahida ar-rajul nafsahu wa hawa o ga jihad te yan mo nche oni kiyan mo te mi are yan logun kiyan si ja ife nu eyan kiyan se kini jama ko ja logun al bayan wa da tori ma ta so yi innamal ilmu bit ta'allum wa innamal hilmu bit tahallum wa innamal fahmu bit tafahum tori tan pe ni mo a mo wa ni in tan pe ni ki mo gbo imoye a mo wa ba ti gbo imoye ni o si wahala tẹ́yàn káàdì sọ tẹ́yàn nìkan rí abúhìláàlì ní àṣkàrí rahimahullá abẹ́gbàgbé abúhìláàlì àṣkàrí ìgbà tá ń sọ̀rọ̀ pa àláwà ayékọ̀lẹ̀ àṣàrọ̀ láfi kóòtù àlíyà àṣkìyàn gíbọ̀ abúhìláàlì ní àṣkàrí rahimahullá ó ní láti há ìmọ̀ mọ́ nira fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ń bẹ̀rẹ̀ mọ́ ó ló wá ń disturb àrùn òun kàn di pé ó kàn di òrùjọ kan won wa ri pe won ha qasida to ruba ruba yi en kan npe be ruba to ibn al-ajjaj ruba ibn madha ibn al-ajjaj ninu awon olorin olorin awon laruba wa ni qasida to si don wa yi o de je mi atabait 200 bait o de ha lo ru ojo kan pe ri eni ti o mo kan ha tele tele ha kada al-ilm so bi ta'allum wal hilm bi tahallum wal fahm bi tafahum aman wa ni ama se kini mo kejama ama wa ni olodun dakun jogun mo fun ni kokan wa olodun dakun fi ma si wa lanfani o olodun dakun je ka wa na je ki imo wulo fe ni kokan wa bakan na ninu awon nti ma ran ni lowo ni bi ma opolopo wa o ka kun o fe gbo imo yi kathratu tilawati alquran kimo kejama alquran miftah مفتاح السعادة ومفتاح دار السعادة مفتاح السعادة ومفتاح دار السعادة سؤال القرآن تو كوكورو تي في لي بي و غوغو لغون ريري ني غوغو تو با تي نبي ني اوريري كوكورو تو لي في و بي واي مان ايما لاغبارا او جما ما سكي مو كوي جما ايما لاغبارا انا كو في ما كيوا انا دا كو في ما سانو وا ọlọ́wà mọ̀ pa akéré ṣe ọ̀la ti ń bẹ fún mọ́ àmọ́dákùn dáwà lọ́la rẹ̀ ẹ̀já fìmọ̀ lọ́la ẹ̀já jọlá mọ̀ ẹ̀jẹ́ káwa náà jẹ́ kan nínú mọ̀ kí mọ̀ ó di pàtì ara wa ọ̀nà fi ṣàánú wa o. kẹfìrọ̀tù ti láwọ̀ tí lọ qur'an tó ẹ̀yìnà àlẹ́ fàmílẹ̀ rẹ̀ ní mọ̀ ká lọ qur'an ó máa ràn yẹn lọ́wọ́ gẹ́ láti lè gbàgbọ́ yìí mọ̀ kò wá sẹ́yìn òní kan gbogbo nǹkan tíyẹ̀ bá ń se láyé ọ̀nà alukurani wúlò fún ẹnìkan à ń pè ní al-imam ibrahim al-maqdisi wọn wá pọ̀ mọ́ kí wọn kan jókòó wọn pè ní abbas ibn abdillahim ọlọ́ba àkàwọn méjèèjì ibrahim al-maqdisi yìí ó wá sọ fún mọ́ kí wọn rí abbas yìí pé akfir min qira ati al-quran wala tatruhu akfir min qira'ati al-quran wala tatrukuhu fa innahu yatayassaru laka alladhi tatlubuhu ala qadri ma taqra oni ma al-quran ga fa al-quran shire oni tori
the more level bi to ba ka alquran de oni to fe gbo yin ninu to nka no se mo rorun fun ede alquran kokoro ni ta fi mo silekun rire ma fi quran se re ni o just eni ti o ba ma alquran ka wallahi nkan se ra re aje to ba alquran ka ti isa ba ka o wo ka alquran o wa lo nwa orire kan o nwa sipaya kan o nwa imoribon bi adawo kan o mo pe ona to le gba fi moribon ni be lowo re yi gba to mo ka alquran يا أخي الذي يمارس تلاوة القرآن ممارسة مستمرة دائمة لا حول ولا قوة إلا بالله يفتح له جميع الأبواب للخيرات لا إله إلا الله القرآن انكيكا والله يكون من سيلفين حاول أن تكون ممن يتلو القرآن ويقرأ القرآن حق تلاوته وحق قراءته حاول ان يكون لك حزب لاني حزب لاني ورد من القران ني حزب تي بي لو جودوما مو بودو ما كا 10 بيجز اوكي لو تو وقال ان تو نسي نانو اواري ما اسعد نفسا بدات يومه بتلاوه القران امي كان كوريري امي تو سي بي تو با في بيري ديري القران في من بيري oki fajiri tan bayi lasan qur'an ni oko ka abojila ro leyin tu pare ka mo le pe alquran oko fuka fi qur'an ni beri aye e akito ku le mo poro ka 10 pages mo poro ka 20 pages mo poro ka 30 pages ni hizb ni wird kullu yaw qur'an ni de bi pe nito ba tun raye ju be lo gan du on lenu bi to mo pe 30 nito ti kan ba fe di mo pe gbogbo komi de komi mo poro ka 30 pages kin to kun le laro isejun ila si fika isejun milu so won ti da quran kan si 60 e si 30 sorry 20 pages lower so kuda kale nu yun lo mu pe lojumo mo ro pari juju meji tan da sona 30 tumo ni pe osu kan kin ni quran kan so ni tan down less than 30 minutes ni every man ka tan less than 30 minutes kalo wale kayi o tan eyo kan re pin pe baada kulli fajr mo fe ka nisu lo ka nbe to ba ti ka debi to ti de arin meji duo ko ba je pe bi to duo si nko me se bere sura mi mo wori duo nbe baada salatil maghrib tutun gbe ko tun pari e sori oto ni muraja o muraja ko ni bo so mo ba yi ni muraja hifzul qurani ton se o ala nso hizb tilawatul qur'an to boro ni to mo se lojojumo alo yi talibul ilm القران agbara ni agbara nla alquran so en ti ba man ka quran gan wallahi dada man se re si gbe sayi won gan abbas mo so no re kan oni fa oni abbas ta fa re so ton fu mana pe ko mo ka quran gele kan o wa ni faro aitu dhalika wa jarabtuhu kaseeran oni ta fa mi so fun mi pe ki mo ka quran gan e pe in ba se n ka to ni ti mo ba fe o se mo rorun to oni mo wa n gbianju e gan mo wa n gbianju e gan oni fa kuntu idha qara'tu kathiran tayassara li min sama'i alhadith wa kitabati alkathir wa idha lam aqra lam yatayassar oni wa ri pe in jo ti ma ka qur'ani bayi mo ma ri bi ko yi mo gan ke o mo n po ma ri bi katira gan kan mo n ye mi gan oni bo jo ti ba ti ka bayi ko ki ki saba ri be ki saba ron iwo na ka talib alilm lo try ti mo so le ni wo yàtọ̀ sí bòrọ̀jà rẹ tó ọmọ ṣíbàdà alfàjì lọ ní pé òkè látọ̀ lánà mo fẹ́ máa ka 10 pages ọ́ bẹ̀rẹ̀ láti kékeré mo fẹ́ máa ka 5 pages ọ́ ọ̀túnṣe lẹ́mìí ẹ̀ mo fẹ́ máa ka 3 pages lójoojúmọ́ kò máa ka ní pé quran ló kọ́ ka subhanallah kọ́ wá wo kí ni yóò ṣẹlẹ̀ sí ọ ní iṣẹ́ rẹ ọjọ́ náà ṣúlẹ̀ wàá kàdé gbogbo iṣẹ́ yẹn kí ni yóò já sí ìrọ̀rùn ni ó bàdé o ọlọ́run jẹ́ kí alámàdìwá máa já sí lọ́nu so talib alilm ko gbodo fi tilawatul qur'an ki gbodo ma fi ko gbodo ma fi sere olon da ko sa mere ko kan wa olon ko fi ma ko fi sa nu wa o di melo ban jama o di meji o di eta ala ko en ba fe kayfa tafham tafham alilm bi du'a wa tadarru ila allah wa tafham alilm bil mujahada wa adam al ya's wa tafham alilm bil madha بتلاوات بكثرة تلاوات القرآن تبو شوف يا بابا يما أكثر من الاستغفار
akthir min al istighfar eni ba fe gbo imo yi on need ko ma tolo aforiji on need ki o gbe aforiji ese ale gba mo se nisin na o se lon bu mi mi mu ti wa e o ti lo e mu so imo paro na emi e ma paro to so o imo yade hun o le bombi ko ma se lon bi kan so si ri ese imo ko de ka gbo imo yi ese imo se kini o se ti gbagbe oro afo olorin oro ali imam shafi rahimahullah oni shakautu ila waqi'in su'a ibdi arshadani ila tawkil ma'asi لعلم بأن العلم ونور الله لا يهدى لعاصي ونور الله لا يهدى لعاصي هكذا العلم العلم نور من الله سبحانه وتعالى لا يهدى لعاصي إذا فأنت إذا كنت صاحب معصية فعليك بكثرة الاستغفار والإقبال على الله سبحانه وتعالى والعودة إليه والإنابة إليه يمن ترى فرجين أشبه أشبه يا طالب العلم زمان تاتوا هو يافع مباري لونجتي أوري يقول إلي تيجي إيش يا كالي وبن إلي وتيجي فورا كالي بقول لهم فجوري أشيل أمبا ما زي فجوري ولا شيء أشيل نيوتو ولا كيجي أشيل تواني أو ولا كنظرة الأولى ولا كفانية boju re ba wo la kokko olon la bon elekeji o ti dese da kun bo ba ri wa won mo mo ipa to fi wo edere mi atun ma tan re shitona ti mu amani olori buruku lo mo ye sha abi eri oye mura abi eri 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 obo e tun wo na o tun gbese ni ari ibi ti mi to wa karamba ni de se bi won ti foju buruku o ti riri ku yin ti e yo to eyin eyin e wo eyin e wo ah o ti te mi ro tun wa wo iwo nikan wo mo da kan re wo nikan lo da sagba ko nu ma tun ko atoku na si ese ni talib alilmi ti ma riru eleyi ni sawon to le kodiyan ni bi mare ala bi ni shakautu ila waqi'in su'a oni mo lo de ba fa mi waqi pe mo sanu mi ni mari nkan ikewo mo duo fa arshadani ila tawkil ma'asi fa arshadani ila ta fa mi wi mi ni pe kin wa bi ese ni lo ri wa bi ti lo ri jina sese oni to wa so pe wa qala alam bi anna al-ilma o wa so pe ke lo ri mo so ri mo to pa do ka fun yi mo imale olohun oba ni o wa nuru la la yuda li asin wa nuru la yuda wa je ki mo pe imo to won imole olohun imole olohun ai si mo gbe fun elese lu bi aspe talib alilm in ta wa need ni kathratul istighfar ka je ka fodi yin ese ka toro afun je po ko da kan na ni mo ni pe ninu to mo je ki ti mo ba daru tan on ka ti da kan ko yo on time e bo yo ti dese kan na toro afun je awa moro kan wa nu alquran ani emawo oron soro mo o wa fa furiji pare oni inna anzalna ilayka alkitaba bilhaq bilmada bilhaq ona so tira na kale fun pelu ododo kini tira na alquran kila alquran alilm iman alquran yani bi aso iman kale fun li tahkuma bayna an-nas bima araka allah qali ma fi man yadajo laarin awon eyan pelu ta fi yo wala takul lil kha'inin khasima wa ni wastaghfir illah wa ma toro afuriji subhanallah ma je kini to wa ti be kan lo lori mo ta la gbele lo afi ko ma toro afuriji ya akhi lati le ri bi yan ju pe loro ma anta bi hamasil hadati ila kafaratil istighfar kafaratil madha al istighfar olon da ko sanu wa olon da ko fi ma ye wa o olon da ko fi ma ye wa ojo ti lo adun bi le ni e ja ara do lori point me mi o la so le ni point me ni
abu ni yapa ni peyo daigo so kado lori point melo point meni buni lori abe kaifa kaifa tafham ati ko ni kaifa taqra mola wani si ajo point meni fun wa addua almaza wa ma fe gbagbo yi ma ilzam addua wa tadarru ila allah subhanahu wa ta'ala kila la keji مجاهدة النفس وعدم اليأس من lose hope don't give up ما بهم يا راري جاغو ودي ميلو جماعه الهكتا كثرة تلاوة لازم يبقى وي ماما كان القران غا ما كان القران غا يمو يو الهكني كثرة الاستغفار ما ترى فرج لبلوك اولون داكو فرج واو اولون في مسانوا اللهم فيما كان وصل اللهم وسلم على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. المين السؤال في السؤال سيكون سيبيريك كارا كادوم بي أي لا توسلون إن شاء الله تعالى بإذن الله أبو بانتيني أستنبكو أما تسواجو تبلوا بمنه وكرمه وعزه وفضله يزيدنا وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم ربنا زدنا علما. اللهم ربنا زدنا علما. اللهم ربنا زدنا علما. وصل اللهم وسلم على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.